only batan pẹlu downtown downtown nipa pe ọmọkùnrin to ba di laaro eyi ti nkan ọmọkùnrin rẹ ba gbera ami ni pe o ṣiṣẹ eyi ti mi fi kun mo fẹ fi kun si o ni pe akoko gba ta n tọ o ma han na pe n ṣiṣẹ ngba yẹn na nítorí pé títọ̀ bá ń tán lọ ẹ̀rì pé àmọ̀ press àmọ̀ gbin díẹ̀ díẹ̀ èyàn mọ́ mú kí nǹkan ọmọkùnrin ọmọ gbéra sókè àbìlẹ̀ pé ṣiṣẹ́ náà torí bíbẹ̀ bá kọ́ èyí tí ò bá ṣiṣẹ́ ìtọ̀nà kan mọ́ wá pẹ̀lú gbígbé ni kò ní gbéra náà wọ́n wá ní tó bá dájú pé kò gbéra báwo la ṣe fẹ́ tọ́jú rẹ̀ tó bá dájú pé kò gbéra báwo la ṣe fẹ́ tọ́jú rẹ̀ a ń bi ọlọ́run kọ́ mọ́ fi ṣàdá òfin àwọn ìlera kan wà èyí tó yẹ pé wọ́n máa ń jẹ́ okùnfà kún fún nǹkan ọmọkùnrin má ṣiṣẹ́ wọ́n ń pe àìlera yẹn ní mumps ṣegede tí ó gba alamọ ṣegede èyí tó máa ń wúlẹ̀ kẹba yìí bẹ́ẹ̀ ó máa ń ṣàkóbá fún kíkọ ọmọkùnrin má ṣe bákan náà tó bá ro ọlójú lọ sórí gọ́gùn bákan náà àwọn ọ̀ṣọ́rọ̀ tó ń mọ́ mú lọ́wọ́ pọ̀ ó máa ń ṣàkóbá akọ́kùnrin ní asospermia tí a bá ní mumps kékeré ẹ má fọwọ́ kékeré mu ò ṣegede ẹ tọ́jú ẹ dáadáa nítorí pé o lè kó bá kẹ́nìyẹn kí àtọ̀ rẹ̀ má di ọmọ láéláé bákan náà lè kó bá kí nǹkan ọmọkùnrin tiẹ̀ má ṣiṣẹ́ mọ́ fúndélé àìlera kan téèyàn kì í fọwọ́ kékeré mu ní mumps bákan náà nínú àìlera mi èyí tútù máa ń lìdí sí kí nǹkan ọmọkùnrin má ṣiṣẹ́ mọ́ òun ni chicken pox àbí measles ìgbóná olóde ọgbẹ́lẹ̀ àwọn èyí tó bá ní agbára torí pé ṣe mọ̀ pé mo ń bọpọlọ jẹ́ tó bá lọ ba ẹgbẹ́ ibi tó ṣe pé òun lọ́lọ́run lò ní sábà kí nǹkan ọmọkùnrin wa mọ̀ gbé àtọ́wá yẹ pé bẹ́ẹ̀ lọ gbàjẹ́ ó tán nìyẹn gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé láti ibi ìgbóná olóde ọlọ́run lò sáàbí kí ẹ má rí ẹ mọ́ rárá ọlọ́run máa ń sọ àbí kí ẹ̀yà dìtì àbí gbogbo alámọ̀ yẹn àbí ayaya kò sí ohun tí ò lè fọwọ́ kàn àwọn àìlera yìí wọ́n yìí ṣe àìlera tí ẹ̀mọ́ fojú kékeré wò àbí fọwọ́ kékeré mú àìlera mi tún ni aphasia òun náà máa ń lìdí sí kí nǹkan ọmọkùnrin má ṣiṣẹ́ mọ́ aphasia ní sẹ́yìn ní accident inú mọ́tò ó fi orí gbà nǹkan tọ́dẹ̀ lágbàgán ọ wá lọ bá dédé ibi tí ń kàn inú bírèlì ibi tí ń kọ̀ntró gbígbéra nǹkan ọmọkùnrin lọ́lọ́ bá jà nǹkan ọmọkùnrin lè ti bẹ̀ lọ pátápátá ohun tó jẹ́ kí n fi ọ̀rọ̀ yẹn lójú ni pé lákàn ti lọ straight sórí pé nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́ yìí máa ń sòrò abọ́dọ̀ mọ́ kí ni causes lódodo àwọn èèyàn kan tí ó ń ka wọ́n kéré nínú bọ́lọ̀ ṣe dẹ́dà ọlọ́run ká mọ̀mọ́ dáhùn tí ò ṣiṣẹ́ rárá ṣùgbọ́n àwọn yẹn kéré gan àwọn tó jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi lídìí sí àìṣiṣẹ́ mọ́ àwọn náà mọ̀ ń pọ̀ nínú àwọn títí ò ṣiṣẹ́ mọ́ àwọn àkọ́kọ́ mọ kí ni causes ìdí ni táwọn elétò ìlera àtọ̀bí ibẹ̀ ẹ̀yìn pé wọ́n ní dókítọ̀ àwọn máa ń pè mí dókítọ̀ èmi ṣe dókítọ̀ tọ̀bí ìbò ni mí àwọn ní kọ́ àyídà tí wọ́n sọ pé a lè kọ́ ya khairu min al-ilaj eléyìí tó lè mú pé ni prevention is better than cure tó bá rí bẹ́ẹ̀ tọ́lọ́ bá bù mí lọ́mọkùnrin tọ́lọ́ bù wọn náà lọ́mọkùnrin wọ́n ní ìdàmójútó dáadáa nítorí wọ́n má bàa jẹ́ ọkùnrin tí ò ní ṣe pé lọ́kùnrin àbẹ̀lúwa gbogbo tó fún wa àdánwò bú tẹ́ ẹ̀ máa wòrán ìbànújẹ́ lára wọn má jọ ṣẹlẹ̀ sí wọn mọ́ sì jọ ṣẹlẹ̀ sáwà náà tá a jẹ́ bàbá wọn.
to ba je pe okankan ninu awon ti mo sele wa sele nkan mo ko lo sise mo e je ka try awon nkan ta fe so yi ti oluwa ba fe yo sise aya fi to ba je pe pin lọlọrun ni pe ko le sise mo to je pe bi tin control re ti baje tan e ja take note le ka lo wa atari atari omo nu re ni o ko se pe yen nbe eyo atari ka lo wa bakana ka lo wa orogbo bakana ka lo wa ikarawo gbe bakana ka lo wa fofo oku fofo oku fofo oku kini ti won mo yo ninu octopus yen won mo fi igba ko eyin re ha agbo bayi won mo fi ta igbo funfun bayi kini tinu re yen ola seri atari yen allo woni to kuna orogbo yen na agun asalorun agun to fi di pada to kuna ṣùgbọ́n ìkarahun gbíntẹ̀ á jó òun ni ò tẹ́ bá jó kò ní ṣiṣẹ́ fọ́nà tí wọ́n fẹ́ kẹ lóyè nǹkan mí ni ọ̀yà ṣiṣẹ́ wọn tẹ́ bá lọ ìkarahun ògbín tẹ́ ẹ̀ jó ògùn ọ̀sà tó dájú ni mo ti sọ ẹ fún eré ògùn ọ̀sà tó lọ ní kọ́ dájú ni tẹ́ bá lọ ìkarahun ògbín ẹ rí bí pádà funfun báyìí ní òṣèré tẹ́ wá fi sínú omi tó jẹ́ sterilized water omi tí ò ní kòkòrò ní bí Mr. V bí ever water tó yẹ tawa file fun bi 8 days tori pe ko ni tete miss mo omi yen e bi jo mejo leyin na a mo wa ji po soye ka mo si meta la ro si meta la le o so ogun o sa gan sumo te ba ti jo yi kara won gbe soye e jo te ko tun wa le dan ste jo e wa miss e ma powder yen fofo okun yen eha powder re na miss e mo mo ro pe an gbo ka wa miss gbogbo e sinu yin ke ni omo ala tona ba ba fe tona ba ti ji nkan mo ko ni o se koda iwo se kan sun lo elomi lero pe owo la fi soko iyawo kódò fún ìyàwó rẹ létí ẹ mú ni ẹlẹ́nìkan lọ ń gbowó ló má tún wẹ́ lómi pé wọ́n ọmọ ọbọ̀ ń tiẹ̀ dìdìrì lélẹ́yìí bí ọ̀tẹ̀ ẹ̀wọ́ gbóbi ìyàn ọ̀tẹ̀ ẹ̀wọ́ já nàmà náà tọ́ra dájú pé nú ẹsẹ̀ tó burú àwọn gbàmúrá gàjì ẹsẹ̀ ara ẹ̀ ní zina ìdí nìyẹn tó náà bá fi rí ẹba ti gbóbìnrin tó jábílẹ̀ kọ́ mú ti ń ṣe ẹ̀pá ni the same thing náà ọkùnrin náà ti máa ń ṣe ẹ̀pá ni ohun tó jẹ mọ̀ pé capital punishment kì í ṣe ẹ̀sẹ̀ eré fún délé ẹ̀rì mímọ́ ń tẹnu mọ́ ẹ mọ́jà wẹ̀lẹ́ ọkú ayé kí wọ́n tó kú tọ́run o àwọn kankan táwọn obìnrin fẹ́ wọn ò ní sọ òun náà ní kéèyàn dangajìá kò yọ ẹ̀rọ dangajìá nígbà dangajìá àwọn obìnrin fẹ́ tí wọ́n ò ní sọ kódà tí wọ́n lè mọ̀ pé ẹ kú mọ́jú ni náà lọ ilé ìyá àárín wọn sí ní yìí sí ń dàn wọ́n nú bọ́lọ̀ wọn sí ní bọ́lọ̀ sí dá wọn ni ọjọ́ méjì jẹ́ náà àwọn tó bá jẹ́ pèsè kan sọ lọ ni wá àwọn kan tí mo sọ yìí dá tó pọ̀ jù tá bá dá sọ yìí ọ̀kọ̀ọ̀kan wọ́n dá sí sẹ́yìn lọ́tọ̀ọ̀tọ̀ kíní kan náà mẹ́ta ń pè kan náà fúrù òun ti ẹ̀ yá wèrè ẹ mọ̀ pé atura ni tí kan náà fúrù bá wà nú ẹ̀ tẹjọ dá wọn sọ yìí tolu mama ti ń da tọwọ rẹ lẹẹkan báyìí tọwọ ìrara ṣe bí a fẹ sùn lọ yẹ ọba kú dìde báyìí ẹlẹ́rọ tó gbà ní pé a salamu aleikum ọjọ́ mi ti jẹ ẹ mọ̀ sí fi ṣe sí náà o sóyé ilé là ń sọ fún o